اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف من جميع السيئات وآمن بابا وأنصفنا عندك على الدرجات وأبلغنا أقصى الغايات من الخيرات وبعد الممات اللهم اغفر ènìyàn bá pọ̀ kò ní lọ́dọ̀ náà lọ ṣàforíjì fún wa. gbogbo àṣìṣe bá a ti ṣe ọlọ́mọ́sàforí ẹsẹ̀ wa ti wọ́. àṣìṣe wa pátá ọlọ́run ṣàfojúkú rẹ̀ fún wa. àfìlí ìlànà máa tún bò kí. ọlọ́run gbogbo nǹkan tó kù náà láti máa kápàdé ọlọ́run dákun máa ṣe ṣàforíjì fún wa bẹ́ẹ̀.
Rabbi. Apẹ̀lẹ́ ọlọ́wọ́ balẹ̀kẹ́ ọlọ́ba tó ní wá tó rè wá ọba tó mọ̀ wá. Èmi ń tèmi àkàṣà àní àmọ́ tàfújìyàtà. Ọlọ́wọ́ balẹ̀kẹ́ ọlọ́wọ́ ikú òjijì ikú tí máa ń mú ni kú ònílẹ̀ lójijì láyé lásìkò táwọn èèyàn ń gbàgbé lọ ọlọ́wọ́ dákun ikú òjijì ọlọ́wọ́ mọ̀jọ tó sí. Ìwọ náà bá bẹ̀rẹ̀ sí Amina. Amina ya Allah. Àkàṣà o. Mo ń bẹ̀rù yìí sì fọyà. Àní àmọ́ tàfújìyàtà. Ọlọ́wọ́ ikú òjijì ìyá ni ta fẹ́ ṣe nù ayé ọlọ́wọ́ má pa wá má pẹ̀lú pa wá má mú kó òjijì ọlọ́wọ́ mú bọ̀ ọbẹ̀ yìí. Ya Rabbi. Ọlọ́wọ́ Àkàṣà. ọlọ́wọ́ yìí ń bẹ̀rù sẹ́. Àní àmọ́ tàfújìyàtà. Ọlọ́wọ́ a sì ní bá a ti fẹ́ sìn yẹ ọlọ́wọ́ a ní ta fẹ́ ṣe fún yẹ ọlọ́wọ́ níbi ìsìn náà níbi ìfarabolẹ̀ fún ọdún mẹ́kúrú náà yìí. Rọ̀tíbà tàwùbàtà fi kọ́líbì. Ọlọ́wọ́ má ṣe wá lẹ́ni tí ó lọ fọ́lọ́wọ́ bàlejò ọlá tí ò ní bá àgbọ̀ ọlọ́wọ́ tí ò ní bójú ọlọ́wọ́ pàdé gbogbo ń tà ìṣẹ̀kọ́tà ọlọ́wọ́ fò wá kò máa ṣe wò fún wa kò Rabbi. ọlọ́wọ́ ọba tó ní wá. Ìgìfìrí ní ìdá mi tù. Ọlọ́wọ́ tá a bá tún kú tán ṣe wá lẹ́ni àforíjì. Wọ́n sẹ́ kiri ní máyẹ̀dì òun ní dúnà mi lálẹ́. Gbogbo náà ń bèrè lọ́wọ́ ìyẹn ọlọ́wọ́ ọba àlejò ọlá ọlọ́wọ́ ṣé nílọ́wọ́ fún wa méjì àkóṣùṣù bẹ̀ mọ́lá kò yọ lọ́wọ́. Alima yẹ̀bùkọ́ mi ní àtàrà tí bí. Ọlọ́wọ́ ọba àlejò gbogbo tó kù fún wa ìrẹ́ náà bá ti mójútó ìgbésí ayé wa. Mo ti sá máa o. Ọlọ́wọ́ ọba àlejò ọlá má fi gbogbo nǹkan nílẹ̀ kalẹ̀ láì ní ṣe fún wa. Ọba tó dá mi tó ní mí. Ọba tó dá wa tó ní wá. Àìnà máa ká nàlì wùdá. Èmi náà lẹni tó dá sí pé mo ń bẹ lójú ọ̀nà. Àìnà máa ká nàlì wùdá gbogbo ibi tó ọ̀nà bá wà. Gbogbo ibi tó jú ọ̀nà bá wà. Gbogbo ibi tí oríire bá wà. Gbogbo ibi tí oríire bá wà. Gbogbo ibi tí àánú bá wà. Gbogbo ibi tí àánú bá wà. Èyí àníwọ̀n tọ́rí kì í. Gbogbo ojú ọ̀nà ní náà tètè lá fún mi ní ìsìnkú mi jẹ́ tètè débi tí mo gbọ́dọ̀ tètè débi tí Ìdí mo gbọ́dọ̀. àníwọ̀n tọ́rí kì í. Ọlọ́wọ́ ojú ọ̀nà ìrẹ́ mi ojú ọ̀nà ìrẹ́ ọlọ́mọ ṣàfihàn ẹ̀ náà. Àìnà máa ká nà rí bọ́. Gbogbo ibi tí ìyọnu ọlọ́wọ́ bá ní kí ọlọ́wọ́ bá táyé náà fi máa jọ́nu sí ni nígbà tó wà ní bá ń jẹ́ Àjíyàlú rọ̀bì kì í. ọlọ́mọ ṣàfihàn ojú ọ̀nà ní náà. Àìnà máa ká nà sàádà. Gbogbo ibi tí orí èmi bá wà ọlọ́wọ́. Ìjìyàlú àfi kọ̀lí bí. Ọlọ́mọ ṣàfihàn orí ni náà ọlọ́wọ́. Rọ́bì ìjìyàlú ní káyìrà mi máa yẹ̀dún núnà. Ọlọ́run gbogbo orin tí mo ń gbèrò pátá tí mo fọkàn tẹ̀ lórí ọlọ́run dákun fi lé mi lọ́wọ́. Yẹ̀dún núnà. Ayé rò wípé mo lówó ni. Gbogbo táyé rò mọ́ mi lára pé olówó Wọ́n rò wípé mo lọ́lá ni. pé mo lọ́lá ni. Èyí tí ó wá dáa ju bí wọ́n ti ròyìn ẹ lọ ọlọ́mọṣà fi lé mi Èyí lọ́wọ́. tí ó wà dájú bí wọ́n ti lè ròyìn náà lọ ọlọ́run fi lé mi lọ́wọ́. Yẹ̀dún núnà wà kìfìrí ni màlá yàrá mọ́. Ọlọ́run gbogbo àìmọ̀ṣe mi pátá ṣàforíjì fún mi bẹ́ẹ̀ ìjọba Wasawa fana ma ale aburari. Ọlọ́run mẹ́sà pa wá nígbà tó bàbá kò láì lára pàṣẹ náà wà ní Wàjibiri lana wàrẹ amúna. Fàákù àná wàjibiri lana wàrẹ amúna. Ibẹ̀ Wàhálà
Kò sí àmì dáadáa. Bí akọ̀yẹ ọba tó ní wa, ọba tó mọ̀ wá, ọba tó rè wá, ọba tó mọ̀ tó lọ́wọ́ ẹ̀yọ̀ pa ìyẹ́lẹ́kùn tí a gbé lọ sábà. Sọ lẹ́lómi tó fẹ́ lọ bá jẹ́ lẹ́lómi tó fẹ́ lọ bá ní. Ọ̀hún ní kankan tó fẹ́ lọ bá parí ọ̀nà ọ̀sán. Níbi tá a fẹ́ lọ. Ìwà àǹtàlímọ̀ kìsù. Torí pé ọdún là ń gbèrò, oyin rẹ̀ là ń gbèrò, àánú là ń gbèrò, àforíjì rẹ̀ là ń gbèrò, àgbékalẹ̀ là ń gbèrò, alùpùpù là ń gbèrò gbogbo tó lọ. Àǹtàlímọ̀ kìsù. Ìyọ́rọ̀ ọ̀bà tẹ̀ ń gbèrò. Àwọn awásẹ́nu ọ̀nà rẹ̀ Ọlọ́run. Awásẹ́nu ọ̀nà ìyá Ọlọ́run lónìí. Ọwọ́ wa májà ká ló fi fọ́. Ọmọ wa májà ká ló fi fọ́. Àǹtàlímọ̀ kìsù. Ìjọba tẹ̀ ń gbèrò lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa níbi àná. Ìyá ní àtàwà jáwù. Ọ̀dọ̀ yẹ Ọlọ́run ọba ní kílódé la dájú kọ. Wà á ń ta àdá ìmọ̀lẹ̀ wújú di. Torí pé wọn náà lọ́ba tí ó máa bẹ lọ gbé títí ń bẹ́ bàtà àti ìsìn bàtà tún bẹ̀ wọ́n náà ló tún bẹ̀ wọ́n náà ló tún máa bẹ́ bàtà. Ọlọ́run bá àṣẹ àlù. Ọlọ́run ta àtúnfẹ́ ní ta fẹ́ bèbè lọ́wọ́ ta lẹ́ni tó mọ bẹ́ẹ̀ wá kàn tó jù yọ Ọlọ́run ọba ní kílódé. Wà á ń ta àrọ̀pọ̀lẹ̀ máa bùdù. Torí pé wọn náà lọ́ba tá a máa tẹ̀sí fún yẹn lọ́ba tá a fa agbélẹ̀ fún wọn náà lọ́ba tó mọ tó kàn lẹ́rọ̀ wọn. Yá máa ń tẹ̀sí máa ń hàn kálámì. A pè ìyọ Ọlọ́run ọba lẹ́jọ́ ọlọ́ba tó jẹ́ sí pé gbogbo wa pátá náà ní gbọ́ kò sí kò sí tó ní káàkiri afẹ́ bèrè lọ́wọ́ yóò gbé ẹjọ́ tí mo rò fún ìwọ Ọlọ́run ọmọ mi jura mi lọ. Gbogbo ẹjọ́ ta rò fún mi Ọlọ́run ìwọ Ọlọ́run bá tó mọ̀ wá jura wa lọ. Gbogbo ẹjọ́ tó rò fún Ọlọ́run náà jura rẹ lọ. Gbogbo ẹjọ́ tó rò fún Ọlọ́run bá tó lọ Ọlọ́run bá nìkan Ọlọ́run ti gbọ́. Ọba jàrí ti ọba mi ti gbọ́ ohùn rẹ̀ pariwo Ọlọ́run bàbá. Ọlọ́run bá nìkan Ọlọ́run ti gbọ́ ohùn pariwo àmì. Bàtàrà màkání. Ọlọ́run bá nìkan Ọlọ́run ìrẹ́ ló mọ ibi tó ní kálukú wá ń gbé ìrẹ́ ló mọ ibi tá à ń lọ ìrẹ́ ló mọ ibi tá à bá ibi ìwé ló mọ ọ̀rọ̀ ìgbésí ayé wa. Ọ̀pọ̀ àwọn ìbànújẹ́ tó ní kálukú wá daṣọ bò mọ́lẹ̀. Ọmọ irú ìbànújẹ́ tó ní kálukú wá daṣọ bò mọ́lẹ̀. Ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lálẹ́ yìí. Ó pé ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan wa lálẹ́ yìí. Ọlọ́run máa kú gbogbo ẹ̀dá. Ọlọ́run máa kú gbogbo ẹ̀dá lórí èlù lọ. Tàlámù sí rí. Ìyá Ọlọ́run lọ́ba tó ń mọ kọ̀kọ̀ wa. Wàhálà níyẹtì. Ìyá náà lọ́ba tó ń mọ gbangba wa. Bàbá ń tàn wọ́n lọ́n láyà kápá àlékà ṣé wọ́n mi ní àlì. Àpẹẹrẹ kankan lọ́rùn ìgbìyànjú Ọlọ́run bá àlejò lálẹ́ ní gbogbo ìṣẹ́. Láyà kápá àlékà ṣé wọ́n mi ní àlì. Kò sí ìfẹ́kẹ́ tó pamọ́ fún Ọlọ́run bá àlejò lálẹ́ ní ọ̀rọ̀ ìgbésí ayé wa pẹ̀lú bá a ti ń dẹ́gbọ̀n sí Ọlọ́run bá àlejò lálẹ́ ọ̀rọ̀ sí ẹ̀kọ́ wàlẹ́ ìsàsì wa ká yòdìríkù kọ́dọ̀ àjàtì. Kò sẹ́ni tó lè fi àbùkátà ẹni bá a bá lọ sún fún báwo lówó wọn ni wàhálà rẹ̀ kò ṣàwọn lánàá. Wàlẹ́ sí àti ẹ̀rẹ́ wọ́n jẹ́ mi ò kàlí kíkà ìyàdíkà. Gbogbo àlámọ̀ ìlú ọ̀pẹ̀tà ọ̀dọ́ Ọlọ́run bá àlejò. Aṣọ orí ẹnì kọ̀ọ̀kan wa, aṣọ àwọn ọ̀tá wa ìbẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Aṣọ orí wa àti táwọn ọ̀tá wa ìbẹ̀ lọ́wọ́ ìrìn Ọlọ́run. Gbogbo ẹni tó sọ pé kùbí tá a gbà ọlọ́mọsàbà wa gbà mú. Gbogbo ẹni tó ní kùbí tá a gbà ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ nínú ìdílé ìyá wa ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ nínú ìdílé ìyá wa ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ nínú ìdílé bàbá wa ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ nínú ìdílé bàbá wa ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ níbi iṣẹ́ ọlọ́mọsàbà wa gbà mú. Bí wọ́n bẹ níbi iṣẹ́ ọlọ́mọsàbà wa gbà mú. Àtàkì sọ̀bìnà sí àtìyà. Ọlọ́run ọba àlékí ọ̀rọ̀ ilẹ̀ náà lọ́ba tó yá sí pé àṣọ orí wa bẹ̀ lọ́wọ́ rẹ̀. Wàtí wà bá kọ̀tì. Ọlọ́run gbogbo ń ti. Ìlà òrìṣà yàrá àmà. Ọlọ́run bá wà lè mẹ́rẹ̀ Allahu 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 Allah. Allah
níwájú kò sọ̀rọ̀ kan àbílẹ̀ ọlọ́run. ọ̀yà tún yí sí apá ọ̀tún rẹ̀ Allah Allah Allah. Sikibula kọ farabalẹ̀ wí dáadáa kọ pariwo lọ. Allah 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 la ilaha illallah Allah وسيدي ومولاي وقفتي ورجائي أسألك برمة الشعر الحرام والفلد الحرام والمشعر الحرام وقبل نبيك عليه السلام أنت بلي من القلب لا يعلم إلا أنت تصرف عني من السوء ما لا يعلم إلا أنت الله يا موهب لآدم شيتا ولإبراهيم إسماعيل وإسحاق وحتى يوسف على يعقوب يا من كشف البلاء عن أيوب يا من رد مصائبه يا زائد العذر فيه يا من وهب لداود سليمان ولزكريا يحيى ولمريم عيسى ويا حافظ ابنة شعيب أسألك أن تصلي على محمد وعلى جميع النبيين والمرسلين ويا من وهب لمحمد صلى الله عليه وسلم الشفاعة والدرجة الرفيعة أن تغفر لي وتستر لي وتجيرني من النار وتغفر لي سبحانك وغفرانك وإحسانك وتمتعني في جنة والذين أنعمت عليهم من النبيين
والشهداء والصالحين وحسن أولئك رفيقا. آمين méje méje kẹ́ni tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ pariwo. níbi tí mo náwó sọ́dọ̀ àwọn ọkùnrin yìí ó yẹ máa ń súnmọ́ ẹ̀ lànà báyìí. ẹja lánà. ọlọ́run lànà fẹ́ni kọ̀ọ̀kan yìí. ó lànà dòdò kó lànà fẹ́ni kọ̀ọ̀kan wa ẹja sún ká lànà dáadáa. ẹ súnmọ́ ẹ̀ mo fẹ́ máa rí àárín lọ́hùn pátápátá ẹ súnmọ́ ẹ̀ ẹ súnmọ́ ẹ̀. ẹja sún ká lànà bá ṣe náwó ni. ẹ bá ń tún sún díẹ̀ sí báyìí. ẹja sún lápá sí sún díẹ̀ sí. ẹja sún dáadáa. ẹ tún sún díẹ̀ sí. ẹja sún. ọkùnrin yìí bá ń sún díẹ̀ sí. kó náà sún díẹ̀ sí. tí súnsún ní oṣù yẹn mo fẹ́ kọ́ gbẹ èèyàn bíi mẹ́ta tí wọ́n fẹ́ kọjá súnmọ́ ẹ̀. ó yá kó kálukú wá sún dáadáa. súnmọ́ ẹ̀ gbogbo wa pátá làdúrà wọ́n gbà. àmín. má fi ara ti yí torí tọ́lọ́hún. dákun má fi ara ti yí. yóò fẹ́ kẹ́lì kankan fi owó rẹ̀ rán yàn. má ràn yàn o. bí ẹsẹ̀ ara rẹ̀ ní débi kọ́ wá sanwó àgbẹ̀. bí ẹsẹ̀ ara rẹ̀ ní débi kọ́ wá sanwó àgbẹ̀. jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Aláwọ̀ jọ̀wọ́ bá mi tán ṣòro mi. Aláwọ̀ jọ̀wọ́ má má jẹ́ kí n rìn nira. Aláwọ̀ jọ̀wọ́ má má jẹ́ kí n nira. Gbogbo tí mo fẹ́ bá mi ṣe nírọ̀rùn o. Gbogbo tí mo fẹ́ bá mi ṣe nira. Wọ́n lórúkọ rẹ̀ la ilaha illallah. Lórúkọ rẹ̀ la ilaha illallah. Wọ́n tíyàn, bábàbàdà kó orí pé débì. Gbogbo yín làdúrà yín ọgbà. Èmi kọ́ lẹ wá wá ọlọ́run lẹ wá wá. Gbogbo àdùn ayé ọlọ́run á fi sọ̀rọ̀ mi. Gbogbo àdùn ayé Ọlọ́run á fi sọ̀rọ̀ mi. Ní olóòjù ẹ̀kún aláwọ̀ wá ṣàánú mi. Mi ò lójú ẹkún Ọlọ́run wá ṣàánú mi. Bí mo bá ṣe ẹ́ foríjì ní aláwọ̀ àti bí bọ́dí ká. Ọba ṣe orí ní mi. Àti bàtà orí rẹ̀ àtàrọ́tà. Bí ẹ̀jẹ̀ ní láìláìláìlá. Kó má bí ẹ̀jẹ̀ ní Lọ́la. alájẹsálé wá àdúrà gbogbo yín ní ọgbà ọlọ́run jọ̀wọ́ máa paná ògo mi. Àmì Ọlọ́run jọ̀wọ́ padà ògo. ìwọ náà wí fọlọ́ bí ayọ̀ ìdè máa máa jẹ́ ògbé mi sí. Ìrìn ayọ̀ ìdè máma jẹ́ òǹgbẹ mi sí. lílọ bíbọ̀ mi bá mi ṣe ní ọ̀rùn. Ìlọ bíbá mi bá mi ṣe ìlọ. mo lórúkọ rẹ̀ láìláìláìlá. láti ọ̀rọ̀ bàbá má ti yà gbogbo ọ̀fà ayé ọlọ́run má jẹ́ kó bá mi o. gbogbo àdìgbòye ọlọ́run má jẹ́ kó bá mi o. ayé ọ̀fà ayé ọ̀fà gbogbo ọ̀fà ayé ọlọ́run má jẹ́ kó bá mi. Gbogbo ọ̀fà ayé Ọlọ́run má jẹ́ kó bá mi. bí o bá bá mi má jẹ́ kó bọ̀ mọ́ mi. Ìyó bàbá mi má jẹ́ kó bá mọ́ mi. jẹ́wọ́ agbára rẹ̀
kóun náà rí dáadáa ẹni tí ọba sì nírú ẹ̀ tí àdúrà yóò tí ì tó sí wọn ọlọ́run tó tẹ àwọn náà ní kẹta yé ọlọ́run jọ̀wọ́ bá mi kẹ́ bàbá mi. Ọlọ́run jọ̀wọ́ bá mi kẹ́ bàbá mi. Tó bá ti kẹ́ bàbá o má gbàgbé ìyá mi. Tó bá ti kẹ́ bàbá má gbàgbé ìyá mi. Àtẹ̀kùn mú mi ní mú mi náà lápapọ̀ o. Àtẹ̀kùn mú mi ní omi náà lápapọ̀. Lọ́lọ́rùkọ rẹ̀ láìláìláìlá. Orúkọ rẹ̀ láìláìláìlá. Ọlọ́run máa jẹ ìyàwó jẹ mí. Ọlọ́run máa jẹ ìyàwó jẹ mí. Ìyá kì í dàgbà dúró o. Ìyá kì í dàgbà dúró ọlọ́run. Ọlọ́run máa jẹ oṣù lọ́tà mi. Ọlọ́run máa jẹ oṣù sí dàgbà dúró. Ibi tálá dúró ọlọ́run máa yọ sí ọkàn mi. Ọlọ́run máa jà àrùn lóṣù mi. Ọlọ́run máa jà àrùn. Àrùn kì í ṣàdàdúrà o. Àdúrà ọlọ́run máa dárú. Ọlọ́run máa jẹ ìdàrú ẹjọ́. Ọlọ́run máa jẹ aládùúrà ò kì í ṣẹ̀wọ̀n. Aládùúrà ó kì í ṣẹ̀wọ̀n. Ọlọ́run máa jẹ́ ìgbàgbé ẹjọ́. Ọlọ́run máa tọ̀ ọ̀pọ̀ oṣù mi. Ọlọ́run máa àdáwò oníkó fọ́sẹ̀. Àdánwò oníkó fọ́sẹ̀ ọlọ́run máa jẹ́ fún òṣèlú. Ọlọ́run wọlé láìláìláìlá àgbàdúrà mi. Wọlé láìláìláìlá òjò ń ṣe ìlú rẹ̀. Ẹ̀ṣọ́ yìí. Ọ̀yá ṣe ámínà lẹ́ẹ̀mẹ́ta kó jòkó lẹ̀. Amina, amina, amina ya Allah. Gbogbo wa ta ọ̀yá jòkólẹ̀ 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 Àmín. jòkólẹ̀ jòkólẹ̀. Yòókù. Ó kù ìṣẹ́jú márùn-ún ìṣẹ́jú márùn-ún tó kù fátíà oní ámì la fẹ́ fi ṣe bọ́ọ̀ bá jòkó àníṣe jòkólẹ̀. Amina. Kí n tó ṣe fátíà yẹn májẹ̀mú ẹ̀ ọ̀yá dákẹ́ ìṣẹ́jú kan. Bí ẹ bá yà lẹ́gbẹ̀ẹ́ tó bá ń sọ̀rọ̀ kan ọ̀dà lóhùn dákẹ́ ìṣẹ́jú kan. Allah. Gẹ́gẹ́ bí náà dákẹ́ tèmi. Àwọn kan sì tún rojọ́ mo fẹ́ kẹ́ nínú àǹfààní yẹn jòkólẹ̀ kan dákẹ́ ìṣẹ́jú kan. Ní ìfẹ́ kó sẹ́kù ẹnìkan tí ò ní láǹfààní bẹ̀ jòkólẹ̀ kan dákẹ́ ìṣẹ́jú kan má sì rọrùn kúrò. Àwọn kan sì tún jà sórí jẹ́mbẹ̀ yẹn wọ́n ní o jòkólẹ̀ kan dákẹ́ ìṣẹ́jú kan pa ààrùn. Ẹ̀yin tẹ́ àwọn jẹ́mbẹ̀ yẹn filẹ̀ náà yẹ kó mẹ́ ẹ kó mẹ́ gbogbo alájẹsàrì kò sẹ́ni tí ò ní jẹun kó mẹ́ wọ́n máa fún ẹ lóúnjẹ báwọn yìí tó o bá lóúnjẹ wá bá mi sọ àfẹ́ mi sọ bẹ́ẹ̀ tó o bá ẹ̀yin méjèèjì tẹ́ ẹ bá ti lóúnjẹ ẹ wá bá mi mo fẹ́ kẹ́ ẹ ní ìpín inú oríire jòkólẹ̀ kó síbi tó wà. Ọmọ kan ló ṣeré bí ọmọ ruwa kì í yé bá ń jòkólẹ̀ ọmọ ń tètè jòkólẹ̀ raasu ló gbọ́ ruwa kì í bí náà ọmọ alibarika ní bẹ́ẹ̀ ruwa kì í tánu sábà ruwa kì í kọ́mọ yóò jòkólẹ̀ jòkó. Ọmọ tó dúró iná kó náà jòkólẹ̀ gbogbo ẹ̀yin obìnrin tó kù yẹn jòkólẹ̀ àmì ẹjòkó ná ẹjòkó kó kálukó jòkó ẹ wá bìkan jòkó sí jòkólẹ̀ tí a ń jẹ jòkó sàdánà jòkó. Kò sí ìjókòó ayọ̀. Ṣé o ti jòkólẹ̀ sọ pé Allahu Akbar. Allahu Akbar. Ẹ wá dákẹ́ ìṣẹ́jú kan. استكفي كل شر بلا إله إلا الله استجب لنا كل خير بلا إله إلا الله سي آمين عليك تاكو فوق بجو آمين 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 يا الله. má ti dìde má sì máa ń kàn mí báyìí kí bàbá mi ó ṣàdúrà sí
gbogbo àwọn tá a dúró pátá tá a ti torí tọ́lọ́run wá lára wa ó ṣe Fatiha ni wọ́n ṣe yẹn kí wọ́n bá blẹ́sì ìntàṣe yìí àwọn àlùfáà Abdulkadir wọ́n ṣàdúrà bàbá wọn ní òtúbà àwọn náà ṣàdúrà àwa ṣe bàbá aláti mọ́tíkà ti dà ṣé sàátì wọ́n ti lọ fara rẹ balẹ̀ láàrin ìṣẹ́jú márùn-ún yẹn náà làwọn tí mo dákọ̀ yìí fẹ́ lò bisimilayi baba anakumala. ẹ jẹ́ ṣe àmín.